بسم الله الرحمن الرحيم السلام عليكم ورحمة الله وبركاته إلينا الجزء الثالث والأخير للمرحلة الثانوية في موضوعات التونيت جاء النسب إلى ثلاثي مكسور العين النسب إلى ثلاثي محذوف اللام أتي النسب إلى المركب والمثنى والجمع Episode 22, Nyoje, episode 178, Tosidi, 25, October 2021. Ejikalo sibi, alak mudu'u takoko, unani annasabu ila thulathiji maksuri l'ayn. Tabari oko, tubasipi ulupu metani. Oko yi wani, harfu toje elekeji. Toje ainore toje ainore toje wa harfi elekeji re harfi kesro lugba gege bi malik ibil duil awon kelima meteta yi ari pe won gba kesro okay ti aba fe fi yawo nasabi kun wa nje maliku si malikiyu ma malikiyu ni o ma je ni Abi malakiyu ohun ni ta gba laye re loni qaida 225 oni kullu thulathiyyin maksuril ayn tuftahu aynuhu 'inda an-nasabi amthal malik malakiyun ibil ibaliyun du'il du'aliyu asala yi pe gbogbo ismu to ba ti joloko meta to si je pe harfele keji re Ogba kesro iru to ba digba ta ba fe fi yawo nasabi kun a ma change harfu elekeji yen a change to gba kesro yo din ti o gba fatia so maliku yo di kini malakiyun ibil yo di ibaliyun duil yo di dualiyu qaida elekeji fun toni abi mawdu'u elekeji fun toni oni annasabu ila thulathiji mahdhufil lam Oko, ngba membe ti se pe inu di larbawa ari kelima to se pe gbolohun meji ni. Gbolohun meta ni nipile ama harfu to pari re. Owo ni won ti gbe ko, won ni won pe ni mahdhufil lam. Ta ba fe se, ta ba fe fi yawo nasabi kun iru oko to ba ri bayi kilasi. Qaida 226 oni idha nusiba ila thulathiji mahdhufil lam. Harfu kelima to ba se pe harfu eleketa re won ti gbe ko gege bi ru yad dam fam ab uru kelima bayi ta ba fe fi yawo nasabi kun jaza raddul lami wa adamu raddaha inda man lam yaruddaha fi tathniyati aw li jam'i wa wajaba raddu inda man yaruddaha fihima wani ngba ta ba fe fi yawo nasabi kun o to a le gbe harifu in la harifu ti won gbe ko yen a le da pada wa wa inda muraddaha inda man lam yaruddaha fi tathniyati aw li jam'i o ju to ba ju tun wa ba kana a tun le ma da harfu eleketa re ti won gbe ko nigba ta ba fe fi yawo nasabi kun a tun le ma gbe wa ngba wo la ni ma gbe wa ohun ni lodo awon to se pe nigba ti won ba fe so ru oko be di mosanna abi jamu woni da harfu eleketa ti won gbe ku woni da pada so wa wajaba raddu o si padada ka da pada inda man yaruddu ha fihima o si padada ka da harfu eleketa yi pada lodo awon to ba se pe awon ma da harfu eleketa yi pada nigba ti won ba fe so ru oko be di mosanna abi jamu gege bi kini gege bi ru yadu nisin so yadu ona meji ipile re ni pe yade won ni ipile re so won a gbe wawo to pari re ko wa ku yadu lasa so ta ba fe fi yawo nasabi kun a le so pe yadawiyun abi kani yadiyun mejeji lo correct yin mo boya gbo mi ani kelima yadu se mahdhuf lam in harf eleketa re won ti gbe ku won ni wawo tori pe pile re ni pe yade won iru kelima to ba ri bayi nigba ta ba fe fi yawo nasabi kun a le gbe harfu ti won gbe ko harfu ti won gbe ko a le da pada so ti ta ba da pada tan ka so di wawo
amaga ko to di pa ma lo ni yan ida harf ti won gbe ko to je harf leketa o je yawo ni abo je wawo ni gbogbo igba ta ba ti da pada wawo ni o ma je ida kola ko ba se pe harf ti won gbe ko yawo ni ipele re sibe sibe na wawo ni yo ma je ko to di pe a fi yawo na sabi kun so yadu nisin nigba ta ba fi yawo na sabi kun a le pe ni yada we yon as ile pe ni yadiyon gege be na ni dam dam awon kan ni ipele re dam yon ni awon kan si tun ni be na alaba ti won tun ni dam won ni eyi owu ko je nigba ta ba fe fi yawo na sabi kun a le gbe a le da pada as ta ba da pada so yo ma je pe wa ya dam yon yen yawo yen gba ta da pada change si wawo leyin na fi wawo na sabi kun so dam yo ma je dam we yon abi ko si ma je dami yon apejuwe to tun je leketa owo ni ab kelma ab ipile re ni abu won kilo ji ka ma pe wa wi ni pile re tori pe nibi mosanna re nta ma wi ni pe abawan so nigba to ba wa ta ba fe fi yawo na sabi kun o pada dan ka da ipile re pada iyun wa wi yo ma wa je abawiyon ab abawiyon gege be na ni sana ipile re ni sani won so wawu ni ipile re kini kilo je ama tori pe to ba de bi je ama o da pada yo ma je sana wat so nigba ta ba fe fi yawo na sabi kun yo ma di sana wiyon gege bi la peju wi half long sana wiyo eleyi ni koida 226 ito je modun wa ile keta fun toni o ni annasabu ila al murakkabi wal muthanna wal jama o ni ta ba fe safiti ya unnasab ta ba fe fiti o ko to ba je murakkab boya murakkab li dofini abi mazji e yo wu ki o je iro ko abi imu murakkab isnadi so abi ari muthanna ko kan je muthanna awa fe fi yawo na sabi kun bawo la si se to ba je jamu na bawo la ti se ohun la gbo nisin tabawu qaida 227 kilowi oni yun sabu ila sadri al murakkab li idafi idha umina al lubs mani oko to ba je murakkab li idafi gege bi badiruddin iru oko bayi o je murakkab ke so kokan oko meji ta gbe gura won ni ta si se idofa ta koko si ti elekeji iru oko bayi nigba ta ba fe fi yawo na sabi kun in to je sodiru re badiru ni sodiru ke murakkab idofi dinu o ni ajuzu re okay ito ba je sodiru re oko akoko ohun la se idofa si nigba wo la ma se idofa igba wo la ma fi yawo na sabi kun ka kokko ni either umina loops nigba ta ba sure pe nkan o oro ni daru mele ti ba ngba bele ti ba nka loju so yeru badiru din nisin so ta ba oko akoko re so diru yi un badiru ohun la fi yawo na sabi kun ke se oko elekeji so badiru din nisin ta ba fe fi yawo na sabi kun yo ma je badiri yo in ma boya gbo mi ye alo ko to ba je gege bu murakkab idofi se so to ba si oko akoko to ye yun mudof mudof la fi yawo na sabi kun ke se mudof leyi kini di igba won eyi won ni gba to ba ipa sure pe oko akoko yi ke se bi o oko to le da wahala le to ye pe a ma lo fopolopo yen gege bi ibnu nisin gege bi abdu nisin gege bi abu ati be be lo so iru oko to ba ri be oko akoko mudofu ohun la fi yawo na sabi kun so badiru dini yo ma je badiri yo wa illa nusiba ila ajzi ama to ba wa se pe ta ba fi yawo na sabi ta ba fi kun oko akoko yo fa ka won yan ma gbo waye abi ko se pe boya gbo lo nkan ta nlo fo opolopo awon yen ni iru oko be a ni fi yawo na sabi kun mudofu mudofu ile la fi kun gege bi kine gege bi iru abu sufyan abu sufyan nisin so taba sojuru re o ni abu eyan eni ti won lo abu po gan awon eyan ti won lo abu a po gan a ni mele tan wi
amasu abu sufyan okere awon ti won jo ko yen na ko amokere ko dabi awon to se pe won je abu so loop so sele ta ba fiyawo na sabi kun oko akoko ama for that reason awa fi oko elekeji to je ajuzi to je mudofile ohun la fi na sabi la fiyawo na sabi kun so abu sufyan ni sin ta na sabu re a fiyawo na sabi a fi kun oko elekeji yo mo wa je sufyan yun gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ibnu iyas so a fi yáwù náà sábì kún mùdọ́fìlẹ̀ yóò máa jẹ́ iyasi jùn abdulrahman ọkọ̀ ẹlẹ́ẹ̀kejì láàfi náà sábì kún yóò máa jẹ́ rahmaniyu abdulhamid ọkọ̀ ẹlẹ́ẹ̀kejì láàfi náà sábì kún yóò máa jẹ́ hamidiyu wàyún sọ́bù eléyìí nípa almurokabili ìdọ́fi wàyún sọ́bù ilá sọ́dírí almurokabili mẹ́sìjì so toko to ba wa se pe muroka atun ni murokabul masjid gege ba se ni murokabul idofi murokabul idofi lati salaye won le ti o ma je mudofu mudofi le masjid ohun lo ko meji ta papo to du ko kan so gege bi rubala bag ta ba fe se yawo na sabi kun o ko sodiru re o ko akoko won la fi yawo na sabi kun rubala bag ni se so yo ma je baaliyo gege be na tun la ni murakkab to je isnadi gege bi jadal mola ni si jumla ni so uru awon oko e to ba je murakkab isnadi bayi juzi wa koko yun so diru re ohun la fi yawo na sabi kun so jadal mola ni si nti o ma je ni pe jadi yo gege be na ni jadul haqi so jadal haq so akoko la fi kun yo ma je jadi yo so eyun nipa murakkab to je ti isnadi qaida 228 ohun soro nipa tabaru kokan to je musanna abo je jamo bawo la se fi nasabi kun e mo boya gbo mi ye bawo la se fi nasabi kun gege bi ru shahidani orijeri meji nje sin tawi ni pe shahidani yu lawi ni abikilawi oni qaida 228 lo fe salaye oni yunsabu ila mufradil muthanna wal jam'i inda iradati nasabi ilayhima wani ama mufradu muthanna ati jam'u la ma fi yawu nasabi kun kese muthanna won gaga kese se jam'u o imo boya gbo mi ye anise ta ba ruko kan to je muthanna gege bi shahidan abur awruko kan to je jam'u gege bi muhandisun ok ati muthani ati jamu ta ba fe fi yawo na sabi kun mufrodu won la fi yawo na sabi kun ke se muthani ke se jamu gege bi kini gege bi shahidani nisin orijeri meji nigbati a ba fi yawo na sabi kun en ta fi yawo na sabi kun ohun ni mufrodu so shahidani nisin a ni shahidiyo mufrodu shahidani ohun ni shahid a wa ni shahidiyo mufrodu muhandis una ona ni muhandis to je mufrodu ya la fi yawo na sabi ko yo mo aje muhandis yon gege be na ni kutubun jamu u kitabu ni so nigbati a ba gbe ta ba fi yawo na sabi kon a ni so pe kutubi yon ita wi ni pe kitabi o yin mo boya gbo mi ye ani se ta ba ri oko to je muthanna abo je jamu abi o je jamu yúrò ọkọ̀ bẹ́ẹ̀ nígbà tá a bá fi yáwò náà sábì kun mufrodu rẹ̀ láà fi yáwò náà sábì kun ànífikún jamu rẹ̀ so irú shahidani nísìn ìtawì ni pé shahidiyun ní sọ pé shahidaniyun muhandisuna mufrodu rẹ̀ ni muhandis engineer so mufrodu rẹ̀ láà fi yáwò náà sábì kun yóò máa jẹ́ muhandisiyun kutubun ó jẹ́ jamu kitab so nígbà tá a bá sọ tá a bá fẹ́ fi yáwò náà sábì kun a ní sọ pé kutubi yun ìtawì ni pé kitabi ìbéèrè wá ni àfáà wa kan ọlọ́run kó já rí wọn pé kọlọ́run bá kó gba gbogbo ìjọsìn wọn wọ́n jẹ́ kutubi àwa náà ti mọ̀ wọ́n sheikh abdulhakim adamalawo hayata wa hafidha ulahu wa ru'ahu wọ́n jẹ́ kutubi tíra sì ń sọ fún wa pé kò dáa kéèyàn ń pé kò lọ bẹ́ẹ̀ si won wa righti abi won righti so talking am je kutubi yon abi ko to ida won ni pe o to so wa takoko ida ni ko takoko ida kini di ti ojo takoko ida yi ko ida yi na lo nso fun wa ta ba ka si waju ki lo wi
أني إلا أيا في إذا كان الجمع علما أو شبيها بالعلم. Oh, ma boy a gbomiye. O di koko so fun wa pe mufrodu se. Mufrodu. Oko to ba je jamu. Ni ma fi yawo na sabi kun jamu yen. Mufrodu re la ma fi kun. Iru kutubu ni si mufrodu re la fi yawo kun. Ni so pe kutubi yun ta wi ni pe kitabi yun. Okay, o wa fi kun pe illa aya fi idha kana li jamu alaman aw shabihan bil alam. Aya fi to ba se pe jamu ta wi yen o je oko ta ma to je a proper noun oko ta fi so eyan kan pa to pe eyan ni je be abi shabi habil bil alam gege bi kene gege bi ru ansoru nisin o je jamu nasiru. Okay, aba wo gbolo wan soru yi nisin ari pe oko kan ti won lo fun awon ani to ran nabi lowo ni so o ti di oko kan ta ti ma ma pelu awon eyan kapa to debi pe ti an ba so pe awon ansoru ana akoda bi o ba so pe ansoru ana bi gan ba ti ni awon ansoru bi tokan ro lo pe awon ti won ran anabi ni owo ni so tori di iro ko bayi in ta ma pe jamu re ni a le o toka ni ansoru ju ni da ansoru yen ni da pada lo si mufradu ka wa ni nasiri ju in ta wi ni pe ansoru ju nkan nu awon ansor gege be na la le so pe kutubi yun so kini di tori pe o ko yen ke se pe kutubi ju to wa nbe yen kutubi to wa me ke pe tira la ndari se an tin dari le so pe o enikan tin je o ko yen ni that is to say ko sin to buru ke yen ma je kutubi yun tori pe o ti di a proper noun. Okay, abi aw lam yakun la mufrad igba mi nbe to tun se pe aro oko to se pe jamu ni to si se pe won na la fi yawo nasabi kun ki se mufrad re gege bi oko to ba se pe ko ni mufrad gege bi ababil bi mana firq so jamu ta yawo nasabi re a fi kun be yo ma je ababili jun fa inna nasaba yakunu ila lafzihi la lafzu yana ni a fi la fi yawo kun ke se pe a gbe lo si mufrad tori pe ko te ni mufrad gan ababil ke wa yun sabu ila love this mili jam'i ismu to ba je ismu li jam'i aloko ninu loga arabi ati won pe ni ismu li jam'i gbolohun to ba ri be gege bi ru qawmu nisin ijo ko ni mufradu so iru oko to ba ri bayi a fi pelu pe o je ismu li jam'i a fi ya okun a ni gbe lo si mufradu tori pe ko te ni mufradu so qawmu nisin yo ma je qawmiyun wasmu li jinsi li jam'i ato lo ko jo pe to tun pe ni ismu li jinsi li jami ohun lo ko to se pe iyato tin be laarin mufradu re ati jamu re ohun ni pe atara mufradu na ni won ti mu jamu won kan yo tawu marbuto to pari re ko ni gege bi ru shajaratun so jamu re oni jamu to penu re jamu re ni ashjar inu jamu re na ni shajarun shajaru yi won mu latara shajaratun won kan gbe tawu to pari mufradu re ko o si so di jamu iru oko bayi na pe ni ismu li jinsi li jami so iru shajaru nisin ya yawo nasabi aka fi kun yo kan ma je shajari yon so won na jamu lo won na ta si da pada lo si mufradu apejuwe mi nu na ni gege bi kalimatun o pari pelu ta marbuto mufradu re so jamu re o pari pelu jamu re ngba fe so di jamu o kan gbe ta marbuto ku ni o kan ku kalim والله أعلم. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. Oh, I'm very sorry. Kitita, did you additional information? Kan wa to se pe won fi kun mitira yen ti won fi kun ni pari. O ni pe kodi tastaghni al-arabu 'an an-nasabi bil-ya'i bi sawqi ismin 'ala wazni fa'al mimma yuradu an-nasabu ilay won ni gba mi nbe to pe awon laruba wa ti won o ko mi to se pe won ni fi yawo nasabi kun ama ti won gba lero ni pe yawo nasabi ki won a fe se ta fi mo pe oke yawo nasabi ismu mansubu ni ko kan ni yawo nasabi ni en ti won o se ni pe won o gbe oru oko be lo si ori osun won fa'al wa dhalika fil hirfi ghaliban iyin won ma saba lo ni bi awon gbolohun ti ba n da leri pe awon osise gege bi iru na jaru nisin
mo ni so pe na instead ti mo fi so pe na jari jun carpenter abi hidadi yun goldsmith in ti wo wi ni pe na wo gbe lo soro so won fa ali o mo wa je na jarun carpenter hadadun alagbede so bi won si ma ngba mi nbe to se pe istimo man sobu bi si ma wa nu wa kodi to so wi wakodi tasu gwisman au wakodi yuso gwisman ala wazni fa'il ingbami au ala wazni fa'il idalalati ala nasab wani ingbami mbe to sepe ismu mansubu yoma walirus mwa fa'il abi fa'il so gege biru tamir instead it mwafini tamrijon wani tamir anything ta labidun abi labin anything ta laban so ire yi apejuwe ismu mansubu to wale resu wa fa'il oni gege bi ta'imun labisun amilun nahirun instead yun ta'imun owa fun sahibu ta'am ntinta unje so ati sahibu libas ntinta so ati usise ati nahar wa bidhalika staghnaw 'ani nasabi ila hadhi ila asma'i bil ya iyen lo fi je pe pelu ona won gbe gba yi lo fi je pe won roro ku o mbi ka fi la fi ya o nasabi kun oko that is to say in the larva wa ngba me nbe to se pe isimu mansubu ko ni ni ya ya o nasabi ni gbe yin kini won wa se ta fi mo pe isimu mansubu ni won gbe lo ri lo si bi awon osun kan gege bi ru fa'al abi fa'il abi fa'il wallahu a'lam subhanakallahumma bihamdik أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك.